Chéri, il y a un peu de temps, il y a ça. Aïssan, Burukuni, Bouba, on a dit que c'était le bas d'Aïssan. Il y a un peu de temps, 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 il y a un peu de temps. Aïssan, il y a un peu de temps, il y a un peu de temps. Aïe, makan, ke yon man ni man ni pankan, ama fa. Ife no, ama koze. Agidi, ama fa, osa. Aïe, sana de man fa. Enyon nana de kule yye wadada ou. Iti mo sokbe, aïe makan ni kbe, inte yo bama, ole koze. Lakbe juwe, ke yon man prolong, lati jeun ko ma pe lati jeun ai makan ni o arantisima cause ogbe nunu ki lo mo lati ma jeun olodun to denu o ti pe bu nti o je yato si la lori fa sugbe ti la lori o ba fa elomi o sa dede ma fi ri para re foke ni e wa won nkan se tan sin eja to ba tu akoko to ye ke fun eja lo nje te ba fun lo nje won a de ma para won. Because mo guro finu won sere be na la wi yen na ai makan ni pe ke yo ma pe ko to jeun ai makan ni o ele keji lara ai makan awon ele bon pe kini kan ni balanced diet ke yo pe bubu onje ti o de ni dede oni to ye ko je laaro oni to ye ko je losan oni to ye ko je lale akoko wo le kin yo je lale akoko wo le kin yo je laaro. Et il y a balance de temps. Oh, quand les vieux gens ont un acidic food. Eba, gari, o la koko to ye ka si kini, to ye ka man je won. Ai makan ni. Ke yon man mwa ko, oti li le, lala ai makan ni, in ko ba gwara wa, ko la kon so sa ni kan ni man fa fonyan. Bukwa won kan ye, ala ai makan ni, o de ye ka mojito. Ele keji, monik be, ife no man fa, oti gbabay, o wani kini, wallahi ne change, oti nilo fe no ba won. Ife nou yon vek pa kwa ma gidi. Inta gidi yon se ni kwe. Ton sa bati moun yon. Bogwen te bati lwa gidi ko ni je ko gwo san la lare. Bi bati fè fun bo. Ila to la tere tere ni nou re. Eto fa osa yon tim fi o gwo se. Tim di. Bo bati bi nou bati ton fè fun bo. Kini yon man shikpada. Ti bati nshi. Eni ti man bi nou yon man gban. Yon man ba system of the body. To wa ni nou. Yon man ba je die die. La nbe Muhammad sallallahu alaihi wasallam pe in to le se to fi le kaye ja to ri yonu aye to si ri yonu olo la takdhab masi binu faradada miraran ku da ko ile kan e meta ototo lo se kini lo pari pe la takdhab la takdhab la takdhab jama so e de wan lo fe nu mo che mbai mo sora fun awon otilile to mu sora bayi yo mi kini ko se lagbaja mo so ti tori eku ni ko ti tori eku sugbon so ma isan ti se lagbaja hun ele kerin mo to ni aisan ma nfa ahan oto ni keyin o kale ni aisan yen lara tele o na won se kini e mo nkoze awon orisirisi aisan mi to ba de ti poju lara atun mo yi si osa na lara ti mo nfa awon aisan ni ti mo nfa po lara renu to ba wa de tan eyin ni gbadun mo koda to ba le de stage kan la ilaha illallah teni e ba wu koju tabi to ba tuto eje le jade nbe to sa yen ba de tan eyin o mo yira mo le bi gba to ye pe ko lo gbe mi ni ha gbogbo en tolorun ko lugbadi aisan olodun kun ba tu won le lero dakun tete ba yonda won la haula wala quwwata illa billahi aliyil azim shawali wo to ba fe prevent ara re pe ko mo ba lugbadi aisan tabi pe o tin notice pe sign ti mo ri in jo sign ti awon olosa mo ni in to mo se ni tete ma jeun papa julo nje aro awon supplementary food kan wa awon je kekeke kan to kan ma je lori onje oni de lati ma je koda iba je marun lojumo gbianju ko se kini ko ma je
ri pe omu mi daada to ba de nje lowo ri pe omu mi laarin onje to nje then odugudo ma notice pe pelu awon acidic food ti mo so le kan yen ogudo mo akoko to ye ko je won atakoko to ye ko je won awon potassium food oni de bi awon ogede banana iyen ni lati ma je eso to ba de da to papo mo agwara ogudo si kini ko ma je lori kore on le prevent ara re lati mo ba ni aisan o si le prevent ara re pelu ko tini titi togo to nlo yo fi se kini yo fi balamu oni lati mo se kini lati mo se le se wa ri treatment ti e ogun ta ma nlo si en ka die ama advice temi ve so nbe ni pe ogun o se da se han kan go go prescribe ogun gan fun pe lo lo nkan bayi lo lo ra ogede ko je to ba ti ri aloe vera ko lo en ni pe ko ni sise o koda lara awon nkan tan baba to ma nlo han laye jon te si ma nlo di sin gan ogede ti o ti pon dudu won age won re sinu omi han omi yen gbo ba toro tan boya bi joketa bi jokerin won ni keni yo tete ma jimu laaro ko mu losan ko mu lale ke mo pe pataki ti se ti potassium food yen se lara ati tan baba wa nlo ama o akale sa ide prescribe for pe ya lo ran kan bayi iru aloe vera tan so nisin iye aloe vera to wa te ba dodo awon science won so pe o le 400 awon aloe vera ten gbin sinu legbe won ni tin ba tin lo omi aloe vera ipe yin o lo inje aloe vera to nlo yen se aloe vera to papo mo to sa ni aloe vera mi wa to wa acidic la aloe vera tan wo ten gbe lele iye orisi aloe vera tin be ninu le ta ma gbin yen tawun yen ma ri kakirin o le 26 ti kan papo mo kan ti kon papo mo kan o kan sai de bo be pe aloe vera ni ige aloe vera ni o de ge o n yo mi re no mo se in tin je ogun lo wa ara re lo ba doctor salaye ara re fun en to ba mo ko mo n pa re e mo ijoba gan pariwo re e kan sai de mu nkan lori in lo fa saba bi pe orisirisi ogun po ta le ka fun se bi to e ke ti ale ti ra se to e ke se le se abatu sada black seed oil orisi re to wa o le 15 oto ni ile tawon sudan se oto ni ti nigeria oto ni ti gba oto ni tawo ewu lo mo to da nu re to ga ke iwo ka de be fun mi black seed lo ba gba so nje to e ko lo fun se lo lu to ba bere pe to bayi ka sa bayi ka odi so ini ati fi le prescribe ogun re o fi nira ati yondare ko lo nira ati prescribe re fun yin in lo nira pe bo lo se fe get original one so olohun la wa ninu aisan yin olohun ola awon eni olohun iwo lo ba alaafia ta lo fe ba nbe lodun yan iwo lo fi siwe o koda ba la fe ba ku lodun yan odo re olohun lo tun pada si olohun wa wola pe ko si nkan kan o le si ola aisan nkan kan o le mu o allahu akbar sugba wa ta aisan sei olohun da kun la wa nbi aisan la haula wala quwwata illa billah azim.